káàbọ̀ sórí ètò Masoyinbo Ìjẹ̀ṣà. Àlejò rí a inú mi dùn pé a pè é ilẹ̀ dá ló. Ṣé ni yóò dùn ni? Inú mi náà dùn. Ìsọ̀rọ̀ sókè. Inú mi dùn sẹ́, inú mi dùn gan. Ṣé ni bí n ṣe wà bẹ́ẹ̀ bí n ṣe jókòó bẹ́ẹ̀ n ti ní àǹfààní sí 100,000 naira. Èyí ló mo pè é. Iye kí mo pè é? Ó dáa. Ṣùgbọ́n kó tó di wípé 100,000 naira yìí ó jẹ́ titi ní à ń dáhùn gbogbo ìbéèrè ká bá béèrè lọ́wọ́ rin lórí ètò ìdẹ̀ gbúdọ̀ sọ òyìnbó kankan tó yé yín. Ṣùgbọ́n bó bá jẹ́ wípé ìwọ̀n àgbà gbogbo ìbéèrè ká béèrè lọ́wọ́ rin ìdẹ̀ sọ òyìnbó aṣọ tá a kọ Masoyinbo Ìjẹ̀ṣà sí lára àáfi fún yín. Èsì wàhálà sẹ́yìn àárín nǹkan múre lélẹ̀ ni. Ó dá mi lójú. Àbí ìyẹn ajẹ́ gbèsè. Èsì. Ọ̀dà ìbá mi dárúkọ yín fún ìyàrá lé. Ok, orúkọ mi ni. Ok. Tó ti bẹ̀rẹ̀ lẹ́nu. A ti bẹ̀rẹ̀ lé ni mo ti sọ ọ́. Ọ̀dà orúkọ mi ni Abimbola Ọláríwájú. Abimbola Ọláríwájú. Ọmọ bíbí ìlú wo ni? Ọmọ bíbí ìlú Ilé Ifẹ̀. Ilé Ifẹ̀. Bó ni ṣe wá ṣe kí n fi wá gbọ́mọ̀mọ́ Ìjẹ̀ṣà. Ìjẹ̀ṣà dádì mi Ìjẹ̀ṣà ní èrè. Dádì mi bá mi parẹ́ mo fi ara balẹ̀ báwọn pé dádì mi ni o. ọmọ ìkejì ni mi bọ̀ wọ́n bí mi ní ìlú Ilé Ifẹ̀. But again. Ṣé ẹ sì fẹ́ bá a sọ káwọn ara lé? A ti bẹ̀rẹ̀ rẹ̀. A ti bẹ̀rẹ̀ náà. Ẹgbẹ̀rún márùn-ún. Iṣẹ́ wo lẹ́yìn láàyò gan-an? Ilé-iṣẹ́ tó ń ta oògùn tá a mọ̀ sí oyè yín náà. Ní ó láì. Ẹ ṣé. Iṣẹ́ kí ni ṣe gẹ́gẹ́ rí? Nípa iṣẹ́ kí ni mi ṣe? A mi gbọ́ ìyan ọ̀rọ̀ kan téèdà nípa sẹ́ẹ̀nì. Inú mi dé àdùn tí n bá lè bá a tàn mọ́lẹ̀ sí. Torí mo mọ̀ pé èèyàn olólùfẹ́ yín ìyẹn náà máa bá wa wo fídíò. Ṣé kí n béèrè yàn béèrè hàn? Ní ìṣèjà tẹ̀síwájú nínú nǹkan kí a bá wa gan rẹ̀. Ká fi ọ̀rọ̀ ní ó la ìpínlẹ̀. Masoyinbo la wà. Ó dà èsì wàhálà. Bá mi sìn jẹ́jẹ́ o. Bá mi fún wọn ní ìbéèrè. Owó kì í bẹ́ẹ̀ o. Ṣé tí mo bá gba ìbéèrè ṣé ẹ máa gbé sókè? Ibi tó wọ yín ń dèrè. Ìní kí gbìyànjú gbówó ṣe ajẹ́ titi yín. Ìbéèrè kejì kí ni Yorùbá ń pè ní kí ni Yorùbá ń pè ní ṣé ló wọ́n fi hàn lára lẹ́. Kí ni Yorùbá ó dà ìjẹ́gẹ́ mi bá ń pè lóyìnbó kí ni Yorùbá ní pè ní díẹ̀ ẹranko ni gbogbo méjèèjì kó wà níbẹ̀ ní ẹranko ni kí ni Yorùbá ní pè ní díẹ̀. Ó pàkà sọ̀rọ̀. Ó pàkà sọ. Má lè ká pé lórí ọ̀pá ká sọ. Fọ́ọ̀sì náà ń kọ́. Ìmọ̀. Bá mi parẹ́. Ṣùgbọ́n ìyẹn aṣọ tí mo kí nínú. Máa sọ túmọ̀ rẹ̀ kò yín. Díẹ̀ náà mi pè ní àgbọ̀nrín. Ìsàmì ẹranko ni. Bẹ́ẹ̀ ni mo mọ̀. Ìmọ̀. Fọ́ọ̀sì náà mi pè ní kọ̀lọ̀kọ̀lọ̀. Ó dà. Sẹ́yìn tí rí kan gbámú lórí ètò bẹ́ẹ̀ ni. Bá mi fún wọn ní ìbéèrè kó tẹ́lẹ̀. Ṣé lọ jùlọ rẹ̀? Owó náà tí kì í sí bẹ́ẹ̀ iye náà tó ra Indomie. Ìbéèrè kí ni mú? Ìbéèrè kẹta. Kí ni ǹjẹ́ mo máa nílò gègé àti tàkàdá? Ní òǹkà Yorùbá. Ó dà bá ṣe mí ṣe lọ́wọ́ nítorí ìbéèrè ni ó fẹ́ le díẹ̀ a dẹ̀ ní láti fún ọ ní àkókò kan lè ṣe. 104. Ìrònú sí o. Bẹ́ẹ̀ni. Ìrònú sí o. 84. Bẹ́ẹ̀ni. 84. Àbí ìdúró náà.
èrò. ó ní Wọ́n ní ó dá ìpàtẹ́wọ́ fúnra yín. Ìjà. ìṣe. Owó náà ti kì í bẹ́ẹ̀. Ààrẹ kì í kankan. Àwọn kì í bẹ́ẹ̀, owó kì í bẹ́ẹ̀. Ó bá mi fún ọ ní ìbéèrè tó tẹ̀lé. Màá dárí bẹ́ẹ̀ o. Ìbéèrè kelóore ni. Ìbéèrè karùn-ún. Ìbéèrè karùn-ún. Parí àwọn òwe yìí kí o sì túmọ̀ rẹ̀. Oko tẹ́yẹ bá rí. Oko tẹ́yẹ bá rí. Oko tẹ́yẹ bá rí. Ó máa sá fún mi. Oko tẹ́yẹ bá rí. Àbí dúró oko tẹ́yẹ bá rí. Ìbá mi ṣàlàyé. Ó dà ìdíjẹ́ ká dúró bẹ́ẹ̀ nìyẹn. Ìbọn sí ti kejì. Oko abínújù. Oko tá a bínú jù. Oko abínújù. Àti fẹ́ pa ẹni yẹn ni o. Oko tá a bínú jù. Ó dà gbàgbé parẹ́. Ǹjẹ́ kí ni ìtumọ̀ rẹ̀? Ìtumọ̀ rẹ̀ ni kì í pẹ́yẹ. Ìdáhùn kan náà ló wà lórí òwe méjèèjì. Oko tá a bínú jù kì í pẹ́yẹ. Oko tẹ́yẹ bá rí kì í pẹ́yẹ. Kì í pẹ́yẹ. Ṣé mo ti gbé yín débẹ̀? Ìṣe dáadáa. Ó dà bá mi fún ọ ní ìbéèrè tó tẹ̀lé. Èló lè ròyìn kù bẹ́ẹ̀ nìyẹn. Tí wọ́n dẹ̀ ti bíra wá pé kó tó di pé n ka ìbéèrè ìbẹ̀rù síta ṣé mo wá lè béèrè ìbéèrè tí mo ní mo fẹ́ béèrè nípa iléeṣẹ́ yín. Ṣé mo lè béèrè ẹ̀ lẹ́yìn? Kúkú sí kankan bí mi. Owó náà kì í bẹ́ẹ̀ ni. Ìgbà máa ṣe lé lọ́dà. Ìbéèrè ká tún. Nípa iṣẹ́ kí ni mi ṣe ní ó láì. Mo láwọn béèrè kan tí ara lé mi sọ pé iṣẹ́ iṣẹ́ gidi kan ń gbọ́ sòótọ́ ni. Sòótọ́ o. Ṣé rí nǹkan tí mo lè sọ nípa nǹkan yẹn ni pé bóyá ẹlòmíì ipa tó tọ́ ọ̀ kí n sọ wípé kò ní ìmọ̀ dáadáa nípa ẹ̀ tàbí kí n sọ pé àwọn èèyàn tó ń bá rìn torí iléeṣẹ́ yìí ó ti wà láti ọdún tó ti pẹ́ kó tó di pé Nàìjíríà gba òmìnira ní iléeṣẹ́ ló ti wà ṣe gẹ́tì báyìí. Ìtẹ̀síwájú. Iléeṣẹ́ yìí dára. Ṣùgbọ́n nǹkan tán mi ṣe fún èèyàn ọmọbìnrin yẹn ọkùnrin kó wá ní iléeṣẹ́ ní Olabi torí ìyẹn mi post rẹ̀ lẹ́nu jẹ́ mẹ́ta kí màá bọ́ síbi comment section ni tí màá máa wò wọ́n ní mi bá èèyàn obìnrin ní sùn. Irọ́ ni o. Irọ́ ni. Wọ́n sọ ọmọ ní life o. Ìyẹn yẹn ní ìsọmọ ní Olabi. Ìyẹn ọmọ ní Olabi gangan. Iṣẹ́ bí mi ṣe rè ni àwọn èèyàn ń ṣe títí wa. Àwọn èèyàn ń ṣe tiwa. Ìyẹn yẹn ní ìṣe tí ẹ̀bẹ̀jì wa ń kọ́ àmọ́ gbẹ́ ẹ̀bẹ̀jì náà. Nǹkan kan náà ní méjèèjì. Nǹkan kan náà ní méjèèjì. Ohun ìdárúkọ ni. Ó jẹ́ àkójọpọ̀ ṣàfihànlẹ̀ pẹ̀lú ìfihànlẹ̀ olórúkọ kan lára. Ṣùgbọ́n nǹkan tí sábẹ̀bẹ̀ wa sọ fún ìyá ara alẹ́ ni wípé iṣẹ́ yín o iṣẹ́ tó mọ́ ni. Ó mọ gan. Tọ́ ìwọ tí olólùfẹ́ rẹ sọ fún mi rè 90 kan ní èèyàn tán sọ wípé wọn wà nídìí iṣẹ́ wọn sọ pé èsè ibi iṣẹ́ ìná lọ o àbí èsè ibẹ̀ náà lọ ó dà ìjà padà sórí ìbéèrè owó kì í bẹ́ẹ̀. Kì í sí kankan. Èyí ti dáhùn béèrè ni. Ọdún wo oṣù ọjọ́ wo ni ọba Gabriel Adékúnlé Arúmọlárùn wájà? Ọdún wo? Ọdún náà ni. Ọdún náà ni sì ṣe ìbẹ̀rẹ̀ ọdún sa. Ìlú dáadáa kan tó pa owó rẹ̀. Ọdún náà ni. Owó náà sì kì í bẹ́ẹ̀ owó sì ṣe ra nǹkan. Ìdúró náà ìdúró ìmọ̀dúró fún ẹyin ń gé ní mẹ̀dáre. Ìdúró ọdún náà ni ìbẹ̀rẹ̀ ọdún. Ó dà ǹjẹ́ gbé débẹ̀ ọdún lọ ni kábíyèsí rí àwàjà ìyẹn Gabriel Adékúnlé Arúmọlárùn ọdún lọ náà wàjà. Tó ti wá pẹ́ tó bẹ̀rẹ̀. Ọjọ́ rẹ̀ bí àná. Oṣù àtọjọ́. Ìmọ̀ bá mi parẹ́. Ọjọ́ 11
oṣù kẹsàn-án ọdún tó kọjá. ọdún kan sẹ́yìn nìyẹn. Ọ̀dà ẹ ṣé ẹ ṣé. Ọ̀dà bá mi sọ àánú rẹ̀ gan ṣe nítorí bí kan ti wá jìnnà. kí ni Ògbómọ̀ṣọ́ wá? Ògbómọ̀ṣọ́ lálejò rẹ̀ á ti wá sẹ́rẹ̀. Ọ̀dà fi àmì sórí kòkòrò dúdú black ant. dúdú ni kíní dúdú ni ní èdè Yorùbá. kòkòrò dúdú dòdò mímí ìdúró náà fi àmì sí orí ní èdè Yorùbá. kí ni black ant? kòkòrò ní ṣe sísìn. ṣe sísìn. kínní a ní àti tí kòkòrò ní. so kòkòrò dúdú. kí la mi pè ní Yorùbá? bá mi gbé gbèsè yẹn wọlé. gbèsè ó bá ti wúlá fún yín ìmọ̀ bẹ́ẹ̀ ṣe ni mo sá fún ó ti sìn dáadáa 1000 ti ní gbèsè kí n ti jẹ́ bẹ́ẹ̀. irọ́ o ìwé nǹkan. ó ti jẹ́ gbèsè. ọ̀dà ìjà tẹ̀síwájú. ó yá kí ni ìtumọ̀ tanpẹ́pẹ́? fi àmì sí orí tanpẹ́pẹ́. sẹ́yìn lè gbìyànjú bẹ́ẹ̀ ní pípa mi. mo mà mí. tanpẹ́pẹ́ lè mímí. ìpàtẹ́wọ́ fúnra yín. kó bá ti dọjọ́ mi. ìbá mi níbo. tọ́lá mi parẹ́ bẹ́ẹ̀ ṣé ọjọ́ mi parẹ́ fún sẹ́yìn ní dáhùn béèrè ní ìbéèrè méjì ló gbé pọ́n ń dáhùn ẹyọ kan ní dáhùn nínú méjèèjì. èyí ti kẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ ni. ó ti yé yín. tanpẹ́pẹ́. black ant. kí iná bá délé iná lè gba ríṣàtì lórí bóyá mo parọ́ kó èèyàn àbí lóòótọ́ mo pa. ń ṣe gan ni pé a pè é kí n dẹ̀ yọjú sí a. ṣe wípé bóyá a fi tún yín láti wípé bóyá ìmọ̀wé akànfin mímúnú ara jọ̀ọ́ nílé ìtàrí ṣe gan ni. lẹ́ẹ̀kan ṣe bá mi dárúkọ yín fún yàrá yìí. orúkọ mi ni Abímbọ́lá Ọláréwájú tí mo jẹ́ ọmọ bíbí ìlú Ilé-Ifẹ̀. ọmọ Ìkejìlé ni mí bọ̀ tí mo dàgbà sí ìlú Iléṣà. ẹ ṣe gan ni pé àpèyìn pé dá a lóhùn inú mi dùn gan àbí yìnyín náà kọ́. inú tèmi àtẹlú yé inú tèmi dùn. kó tó di pé mi lọ nǹkan kọ́kọ́ pàdé ọkùnrin ayé inú mi dùn pé èmi náà ti wà lára ẹgbẹ́ onígbèsè. ọ̀lẹ̀lẹ̀ tó bá wọ náà kọ. èsì jáde mọ́. èyí sáà fún. àbí pé bá tó sanwó yé èyí tó ayọ̀ láyé kúrò nínú rẹ̀. ẹ̀dá sẹ́yìn àtọ́. kò sí ìyọnu. ẹ̀dá yìí ṣe gan níta nkí olókòókò mi àbí mi bàjá. ọ̀gá rẹ̀ sí ẹgbẹ́ gẹ̀ẹ́sì náà máa sọ kì í sí o.